الضفين يا بدر فقسم سلامي على من قال للنقط الشهدي بأني رسول الله أرسلت للأمم سلامي على من قال يا ربي أمتي أجرهم من النيران قال نعم نعم أجرهم من النيران قال نعم نعم ألا يا رسول الله عليك فيا فوز من صلى عليك من الورى صلاة يوم الكون منك سناها الأعوام مالك أمره متلذذا فيه بكل هنية ومبلغا كل المنى من دهره لا يعرف الآلام فيه ما ما كان لك أن يفيده من عزم ما يلقى يا ولي ليلة في قبره يلقى يا ولي ليلة في قبره اللهم صل على روحي على روح سيدنا محمد في الأرواح صل وسلم على جسده في الأجساد صل وسلم وبارك على قبره في القبور اللهم بلغ روح سيدنا محمد تحية والسلام صلاة ترضيك وترضي وترضى بها عنا يا رب العالمين تبارك ذي العلا والكبرياء توحد بالكمال وبالثناء توحد بواتي انولون اتفتي اجنسي النبي محمد الله عليه وسلم وحب الصالحين اتفتا النساء ونولون tó lọ fi ní kájírí wọn àwọn ẹni ọlọ́run. lílàhí kọ́mọ̀nù àkọlẹ̀ àṣọ fi hẹ́
ta wà ẹ̀yà tó ti yẹ kéèyàn ó ronú ni. Bí kálukú bá ń tọrọ kóhun ó dàgbà, èyí lè dàgbà ní orí ibù. Lílá ìka ń mú. Àìmọ iye àgbà tí ò sí ń tọrọ àdúrà. Ṣùgbọ́n ìyá ọ̀nà dàgbà bẹ́ẹ̀. Kódà ìyá lọ kítíra, orí ò fọrí, inú òun rí, kò sáré. Tó ti bẹ́ẹ̀ náà, ó sorí ibù. Lílá ìka. Akọ̀dà sọ́ọ̀fì òbí. Ṣé wọ́n lè wá around 15 years tí ń jẹun kò sì yàgbẹ́? Fa àhábà họ. Síbẹ̀ bọ́lọ̀ ti sàn lẹ́sà tó kò parí ẹ dáadáa. Wọ́n kọ́ dára hàn kò já máa. Ṣùgbọ́n àwọn ọ̀nà irungbọ̀n tó ní ojú mọ́kànlá lọ sí méjìlá. Tí géńdé mẹ́rin bá dùn náà fi kúrò fi ẹsẹ̀ ẹ̀ báyìí. Síbẹ̀ ó parẹ́. Ilé méjì ó parẹ́. Nǹkan méjì mo fẹ́ sọ lé nìí. Gbogbo ẹ̀yàn ọmọ ilé àwọn ẹni ọlọ́run tẹ máa halẹ̀. Ẹ má jẹ́ nǹkan tán lé yín. Ẹ dẹ̀rú ọmọ kí bàbá yín. Ẹ gbàgbé ẹ̀. Ọlọ́run mọ́jà jọ́rọ́ lé ẹ̀kọ́. Ẹkún bí ẹkùn ni. Tí ò bá ti bí ẹkùn, mú sùn ní òrò. Gbogbo ọmọ tí a bá ń nà lọ fún lóde tí mo kọ́ lẹ́yìn ọ̀rọ̀ oúnjẹ kó sekún ni bàbá rẹ̀ lọ tó láì ní. Àkàlàsó fi òbí. Ṣé mo lè bá yín sọ̀rọ̀? Bàbá ọkọ̀ tààrà kò dá máa. Ìyá sáyìbà lámbì. Ìyá sáyìbà lámbì. Jodi ka anaka hot hot. Olúwa mi yẹn lá. Lọ tẹ́lẹ̀ bá bí ẹyẹ wúdi wúdà. Tó tẹ́lẹ̀ bá tó ìjèrè àfẹ́fẹ́ Sùlẹ́mánà. Gbogbo ọmọ tí bá ń gbé aṣọ bàbá rẹ ká tí ò rọra kún ó fà yà kó tó kú. Wàsí Jodi ka anaka hot hot. Wàsí Makari mi jot jot. Nimakari mi tu tu nimakari. Ìwà àpẹẹrẹ ni ọmọ ọmọ mú ọ̀tara rẹ fáwọn bá rẹ yá. Ọmọ láti ọba níwà pẹ̀lú mú ìyá aṣọ bàbá rẹ pẹ̀lẹ́gẹ́dẹ́. Mo tún wọ́n sọ ní bàbá rẹ kéwù sáadélé yín ni. Gbogbo ọmọ láti bá wo ilẹ̀ kó tó tẹ̀lé gègé ilé òmò. Tí bàbá rẹ lórí pẹ̀lú sọ̀rọ̀ látó lè gbé ìgbín mẹ́rin ayé. Lọ́sibúdí ká ànáka hod hod. Wà bí Makari mi jod jod. Yà sọ ìbá dàmbì hod hod. Tún bẹ́ jìnnà mi bàbá, agolé ńlá la wà yìí. Tí a bá ní ìtawà bẹ́ẹ̀ yẹn lé kò gbọ́dọ̀ ń bẹ́ẹ̀ gi, wọ́n gbé ọmọ tó lè rólù. Kó tún wá ní ọkọ́ tí ó fúró. Àìmọye ìta yóò hù gbòòrò yàtọ̀ sí bẹ́ẹ̀gì. Ìyá sọ ìbá lámbì hod hod. Bí ọmọ tó wọ́n á ní wọlé wọ́n lọ́wọ́ ẹbí ọmọ tó lè gbé ni. Túláàsì ni kọ́ ọmọ ọdún pọ̀ láti ọba sí máa ń wà lọ́rùn ní okùn tó bá tọ́. Nígbà tí wọn ò sí mọ́ nìran wọn, ẹ lọ mẹ́rin kí wọ́n ìbá àṣẹ́rú bàbá àti dírẹ́bà kó wọn lọ sí ilé ìfọ̀. Ìyẹn mọ́ látẹ̀ bá jẹ́ àṣẹ́sẹ́kù rẹ̀ dà lórí ẹ̀.
ten yo. Ante gbọta le ni ku ta loko ke. Ele ni wa soro ke. Wasi yuni ka anaka hod hod wani makari mi jod jod. Awa ki olo. Allah. Abele wasi. Eba mi ki olo da da le. La baba se mo le soro shabi aliki warihi se lo dagun kullu li akabi ni kuwaro bi le ba dagun awu kullu li akabi alahu le ni kuwaro mo kini baba wa emi a se gbogbo ẹ̀dátà kọ́ lẹ̀ bá gbé ẹ kí ọlọ́run lára ẹ̀ mo lọ kojú bọ̀ síbẹ̀ ìyàwó rẹ̀ ní bọ̀ ìyẹn ń darí ìlú ẹ ní òmò ṣe ìyàwó àtọ́nà kan sọ orí sí tiẹ̀ ìyàwó méjì lọ ní ìkan sí pé ìkan ṣàdúrà ìwọ́n ṣùgbọ́n bí wọ́n fúnra rẹ̀ sọ fún ara rẹ̀ balẹ̀ ara rẹ̀ jẹ́ ìyẹn wá ń darí ìlú tálá gidi pọ̀ àbíyàn pọ̀ olówó pọ̀ ọ̀mọ̀wé pọ̀ ọ̀jọ̀gbọ́n pọ̀ ológun pọ̀ ojúlá pọ̀ La ilaha illallah. No, to go to a bar for all the people. To go. Automatic. Ilaika bijamo ye
kọlọpọ mọni kódà wọn wá ta nǹkan lọjọ ọfà tí wọn ń tẹlé òbí wọn wá bẹẹ tí ìwé ní pàtàkì ìwà yìí ni to the authority fífọ mo ti bá sọ authority ni wọn kó tìrẹ ìwọn wọn fàyà jẹ. Tàláyé lọ́wọ́ kan náà Albashiru ìmọ̀lójà tí. Ẹni mo purọ́. Làwọn arábọ́là. Ìlú yẹn mo ti bá ń sọ̀rọ̀. Mo ní kí wọ́n fún nílẹ̀ tí wọ́n kọ́ mọ́ ká sí. Mo sì sí bẹ́ẹ̀. Làwọn abútó rẹ̀. Wọ́n ètò náà kàyà sí rọ̀. Mo tún bàbá Abaka jí ìlọ́wọ́ ààrẹ. Orí bàbá ti pè é, wọ́n fẹ́ràn mi púpọ̀, wọ́n fẹ́ràn mi púpọ̀, káyọ̀kú máa ń tọ́ ọ̀la ọmọ ọmọ àásùnà àmàlẹ́. Kẹ́lẹ́ yìí ó kọ̀ọ̀kan nìkan o, iṣẹ́ ọwọ́ rẹ̀ lábẹ́ lò. Lọ́wọ́ àbùtù ọ̀hà. Àbùtù ìdàbọ̀ ni wọ́n á ṣe àgbáyé. Ọ̀rọ̀ ètò dáàkà yà sí rọ̀. Ọ̀pẹ́ àwọn àfa ńláńlá ńlá jìnkòjìnkò lọ́dínlọ́rin. Salami ala ahli olumi fa inna hom. Ṣé Nàìjíríà? Masalami olumi ẹ̀lẹ́nàjú mọ̀sámá ìrí. Láti jọ yìí lè jẹ dọ́gbọ̀ orúkọ mi. Gbogbo ayé bá dojú ìjà kọ́ tóbi rẹ̀ bá èmi ò bá jà wọn lẹ́kùn sí Jésù. Ẹ̀yẹ́ sẹ́ni wá dé ẹrù nu àwọn aborídé pẹ̀lú wọn lẹ́kùn. Gbogbo bẹ́ẹ̀ ṣe fa tó bọ̀dì tó láyé bàbá tó tẹ̀ mọ́ lẹ́nu. Masọ̀bí ọ̀hínmi báyìí ọjọ́ ọ̀sánmá ìhè. Bàtí dáàdé ju ara ayé fún mi sọ́wọ́ àsìkò mi kankan. Wọ́n wá tẹ̀lé ìrọ̀ wá sí. Wọ́n wá dúró kọ̀ọ̀kọ̀. Máa wí! Àwa là ń sọ. Àwa là ń sọ yín ló ṣe ìlú yìí. Emra yóò ní tẹ́lẹ̀ ẹsẹ̀ ìdàgbà nù. Màṣá bí ìhàkínì. Pẹ̀lú ògbó náà ìyá àti ọgbọ́n tó wà lẹ́yìn yẹn ni wọ́n lulẹ̀. Bàlùmọ́dúró mọ̀ sábà ìrìn. Kí ló dé tí ọlá fún wọn bẹ lọ ní ọlá? Ẹ̀yin ọmọ ọlá kún bí ẹ̀yin máa bìrán. Jẹ̀mọ́ ẹ̀ ní kí lè àkọ́kọ́. Bí lo fún mi báàbì. Gbogbo ẹ̀yin ọmọ ọlá ẹ̀yin takú sẹ́yìn ọ̀nà ẹ̀yìn. Kẹ́ máa bá jẹ tán. Bí kan sí náà máa ti tó tọ́ lè mọ̀rọ̀ dá. Ọmọ náà gbọdọ̀ ní nǹkan mẹ́rin ẹni kí ni àkọ́kọ́ kàfúrẹ́ tó rọ ha. Ọmọ náà gbọdọ̀ sinmi jù tó bá sinmi wọn bẹ̀rù lẹ́yìn. Ọ̀kánfẹ́ tó ṣe àwọn. Ọmọ náà gbọdọ̀ lè di ọlá jù ẹ̀rọ ìgbọdọ̀ dojú yóò jẹ bàbá rẹ láyé. Ọ̀kánfẹ́ tó náà. Ọmọ náà gbọdọ̀ sùn jù ọ̀kánfẹ́ tó náà ọ̀sẹ̀ gbọdọ̀ lè jẹ jù. Nǹkan sì ọ́. Òtí tó gbọ́ ọmọ ọlá tó pa lẹ́jọ́ bíi nǹkan bàbá wọn kó mọ̀ sọ̀rọ̀. Ẹ gbò yìí ká mọ́ lórí ìgbàjẹ́ bá lọ́wọ́ ẹ máa sunkún àwọn alálẹ̀ tó wá sẹ́yìn sún gbàjẹ́ gbé ni. Bìkan sí ni náà wọ́n máa ti yẹ. Wọ́n náà jẹ́ pẹ́ẹ́rẹ́ tẹ́gbọ́ fún talọ́gbà èmi kì í jà. Ìran mi náà fẹ́ yẹn jẹ. Mo ní ọlọ́run fa kú dúrọ́ọ̀pù ẹ̀jẹ̀ kan kò ní ìran mi yẹn. A sì fa tòótó olúkálùkù mọ́ wọn rẹ̀. Tọ̀ọ̀tọ̀ lè mọ̀rọ̀ dá. Gbogbo tí èèyàn bá jẹ́ tí o bá ti fi dá gbogbo ìran rẹ̀ ọmọ àlè ni. Ṣèbí tó ní jẹ́ fi bí ọ̀nà ní kí ni ẹ̀yin má bàa ṣẹ̀ṣin. Ọwọ́ ṣe bí ẹni pé ọ̀rọ̀ rẹ̀ rújú. Wá sí àkọ́kọ́ rẹ̀ yọ́n má bìrán.
elomi iwa gole mo mi to se yen ba ku omo wo ri wa dagba lo ani boda won na ki si boda baba ni ka iri boro ni because you re na o ma ji jama asa ti mo pa ni na wa ti o si sele ni gbogbo odun heya gbogbo wa so odun loju ori gbogbo aburo mi te ri o ni esu eran mele ko ni ri boro nke a gbogbo yi ti fi family of student ti e sapoya ko o ye ke se yara ku te wa na pe si ile ti gbogbo bi yin ko pelu ogun ati fitinatu e fere ti ba ti won si si nenu e bi ta ba yin ti se ba ko won fe da e ko ju si mi mo ka go na ma ko si so ti ba yin le pe mi a because she know my dear to time rada What a salamu, mimi adui kamani aada. Olukune wato ama ni sa esu. To le me la, o se tin di otato ni te male. Fanai mu kuli laili o. Fate binu me fote. La o ya fuza. Ele keji. Wa tariki di khilaf. Allahu akbar. Kọjú síbí. N tí ò ní jẹ́ ọlọ́wọ́ ẹni kí tún ni. Ẹ má máa ya para yín. Ìran ọlá tí a bá ti ń bìtẹ̀, wọ́n ṣòfò. Wọ́n lọ bá kẹ́ ọ̀tún ara ló wà. Wọ́n lọ bá kẹ́ ó sì ara ló wà. Gbogbo àbá ńlá yín tí ń so pọ̀, ẹ̀yìn sí ilé ń gé. Ó kọ ọ̀rọ̀ tó pa ẹ́ pọ̀, ọ̀tún á fi mí kan. Ọlá pọ̀ ní tún àwọn bàbá rẹ̀. Ẹyin lẹ́gbẹ̀ẹ́ mi. Siwa awo. Eyo ba re. Gbogbo ore yen ni na. Kilode. Eyo ma le afan lala. Kilode te ma ja ni. Ti ka yere ti da lo wole jo. O wa ja ja ja. Ori ma ba re si da o. Family meeting wa na wa no fe o tan baba re patete. Ìyá gba ẹnu jẹ̀mọ́ ẹni náà ìsọ̀ ní dahoro ni gbogbo tó nà rẹ̀ àtẹ́tọ́ jòkè ojú wọn àbúrò mi ní án ní ṣe ń kún ọká nù nínú àwọn fìtí yàtún àmà náà bẹ̀rẹ̀ ọ̀dẹ́ ẹ̀fẹ̀sì náà òhòrà àjọkùnrin láti àárọ̀ ni ìwọ́ tó olówó nínú ọ̀rọ̀ tọ̀ wá wá wọ́n ń ṣe nǹkan ẹlógún sílé gbàwólọ̀ ọ̀dẹ́ sílé mọ́nà ni ọ̀nkẹ́jú ni ọ̀lọ̀ àwọn tó a bá ṣe òní parẹ́ ẹ̀yin ọmọ agbèrè tẹ̀ tọ́jú mọ̀lẹ́bí ọmọ yóò sùnkún ẹ̀ pọ́sinálítì rẹ̀ tó o bá ti torí rẹ̀ máa bẹ̀rù rẹ̀ látọ̀wọ̀ wọ́n yẹ́ bí lágbájá ọ̀ sórí rẹ̀ ọgbọ́n òun lọ́ọ́ dà lọ́fà tó a fi lọ́ọ́ kọlù rẹ̀ ní ìyọ́sẹ̀ ọ̀ àjọ kan lù wá wa ẹjọ́ bá rẹ̀ ní ọ̀sán lọ. Torí kí ni fàárì ìran mi lé ní ìtò. Bíládì! Ó tó di pé fàárì ìlú. Ìran rẹ̀ ò jẹ́ fàárì rẹ̀. Ọ̀ sórí rẹ̀. Orígun bàbá rẹ̀ ọ̀tún yàrá bíi méjì sí. Jọjú bàbá wa tó kọ́kọ́ rẹ̀ mọ ọwọ́ wa. Kọ́kọ́ rẹ̀ lọ́wọ́ ìfà ní ẹ̀ má bí ọmọ gidi. Àgbàtí ẹ̀yìn rẹ̀ jẹ́ kẹ́kẹ́rẹ́. Wàá sọ wá péjọ. Kó lọ́ máa lè rọ́ àgbàtí ẹ̀yìn jẹ. Bíládì wà ìlú ìlú mi kọ́dà kó fún mọ́mi ló ní ìyí. Ọkọ̀ omi wà ń já rú alẹ́ ìhàkìrámù. Àti abẹ́ pẹ̀lú mi kọ́dà bí ahàn mi lè mọ̀ ẹni àpọ́nlé sì ni ẹ. Lọ́jà ilé ààrẹ gbogbo mọ́ká. Ó wá jagun wọn mọ́ká. Gbogbo fámìlì àbárẹ́ wá dí ẹlòkùn mọ́lẹ̀. Wọ́n lọ wọ́n bọ̀ ẹ̀yìn jáde ní kò lù ú. Ó ní kí lè rò pé ń se fún ẹ lónìí. Nǹkan yẹn nǹkan. Ọ̀ọ́dẹ ni a na olórire ni ọ́. Ń ìlàbò pàá tó mo tó la ọ̀. Ó ní ẹ máa lọ mo tu yín lẹ̀. Wọ́n ń pẹ̀sẹ̀ nílò rẹ̀ wá gbẹ́ bọ́ wò. Wọ́n ní kó má dorí gbọ̀ngàn.
ìran yín ló ní kò jí lónìí ẹ wà lóhùn ọ̀la. Wọ̀kọ́ mi dákẹ́ gbọ́n sí sọ fún mi. Tọ́ ọ̀bá nira jẹnẹrétọ̀ tó kárí àgbọ̀nrí yín. Ṣé bọ́ọ̀bù sí bí ọ̀nà mẹ́fà tọ́ ọba ti tàn sílé rẹ̀ kí wọ́n rìnà tí ò bá jẹ̀ dé yàrá wọ́n rìnà ń ta. Yàrá rẹ̀ kan láti wá rí pé Nathan òkùnkùn ló parí ẹ̀. Kí ni ha? Kú ṣe ha? Wọ̀kọ́ mi wáyé jáhárù àkìrámọ́. Bàbá, mo tún máa jẹ́ kí ìrànwọ́ ló máa bẹ tí ò ní pa ọ́. Ẹ̀gbọ́n wà nínú fáàlì fìdí hìdìmọ̀. Àwọn yóò fara gbolẹ̀ fọ́nà dára. Èyí tẹ̀ ń sìn, àṣekúnnù. Ẹbẹ̀ ọmọ tí ò bá gbọ́nà lágbóni, ẹ má dàṣẹ yín. Ẹ pè é wọ yàrá pé ẹ wá. Ọlá àwọn kan là ń jẹ tá a bá lọ sẹ́rí ní ìjẹ. Kì í ṣe lọ́ máa gbélé nínú ọ̀sùn sí bẹ̀rẹ̀ ẹ̀dì. Tí kádàrá bá gbé ibi tó lòun nílé tó bá débẹ̀, kí ni òfìsé? Àkàn wọn ní àlùbáríkà tó jà. Àlùbáríkà wọn túnà sí ìrìn wọn. Tọ́ ọba ni tó ń bí ọ ní tọ́ọ̀mù, ọkọ̀ kì í bí àkàlẹ̀. Fa iná asálíbà lámúyà fún àlìkà ṣẹ̀yẹ àrùn. Ilé àyè kọ́mí ta lẹ́yìn lámì ìjìjì hádà. Wọ́n lọ burú òde sí ọ́ tó bá ti ṣe jí lòun. Láyé lè jí hádà tó gbìyànjú. Kọ́mọ ilé ajá nná wọlé mọ́ lẹ́yìn mọ́. Wọn ò forú ọmọ DSTV, wọn ò bíbí Naija. Ọ̀ṣunwó kí sẹ́ẹ̀tì mẹ́fà fún ètò ọmọ 2 hours. A kò lè jèrè ẹni ẹ̀rọ. Ayé mi máa ń wọ̀ sí lẹ́yìn ju nàta jòdì èèyàn fàfi. Ìtò ìnà ìní ìjà bá ti. Ẹjọ́. Yànà yìí máa ń fi lẹ́yìn. Àìsùn ló sọ yín dàbá yìí. Ọmọ lèmọ́mù ni ẹ wá áǹgì ìmọ̀ọ́mọ̀ ẹ wá ń ṣiṣẹ́ ká. Lèmọ́mù lèmi náà wá ti ń dá àwọn ká tó báyìí. Mo bá sẹ́lẹ̀ kọjá kí n má sìnkún. Challenge tí mo ní kò kú. Wàláyà ìdúyé láfá jẹ̀rá kàfàrà. Ṣé náà tó bá mi fira, wọ́n kàn rẹ́sì ni ọmọ wọn tó dì í. Àbí ká pè bí ọ̀tá ikú wọn kọ́ yẹn sí. Ayé náà ìmọ̀ òfin lẹ́yìn. Àmọ́ bíi tí àkàrà pọ̀ nǹkan bá di ẹ̀kọ́ dé takaso dàbọ̀. Jonata Jodeyin. Fáfihàn láyé láti ẹ̀hán wà kò tó lè ná ilé ìjà bá jí. Olùkọ́ tó ń sùn lóru ọmọ ọ̀dá tó ń falala. Mọ́ṣáláṣí ni òjúwọ́ jẹ kìyàwó lẹ́yìn. Ọwọ́ bẹ́ẹ̀ ti parí rẹ̀. Ìwà ẹ̀ tán. Ilé parí. Wọ́n fi tẹ́mi lọ ṣákàtì fún ọ̀rọ̀ àbàtà 250, ọ̀rọ̀ àbò 250, fìlà 150. Yóò tà. Tọ́ ọba gbọ́n lọ lóhun kó yín di interest ọ Màtá tábìtà kí èrè àǹtà fi lé ilé náà yìí mọ́. Gbogbo àbákan bí kò ṣe bá rí ó fèsì challenge sọ́bọ̀. Àwọn tó sì máa fira bí ọmọ kalẹ̀ tí ó jọ mọ́. Ṣé a sọ̀rọ̀? Kún mi ilé yìí. Ọmọ mi já bẹ̀rẹ̀ wá sí. Màtá tábìtà kí èrè àǹtà fi lé ilé náà yìí mọ́. Ẹ̀yin ọmọ ọlọ́dẹ ń bá sọ̀rọ̀ ọ̀dẹ nínú àwọn. Fáàrí yín pọ̀ fìdákẹ́ mọ gẹ̀ẹ́ká ẹ̀rọ̀ṣẹ̀ mọ́ṣẹ́. Gbogbo tán gan-an àwọn owó tẹ̀ ń dé sórí ìwé. Àwọn ìyẹn tún èmi
wọn tọ yín tí a bá ṣe níbi tẹ ẹ mọ wọn bẹnu ìlẹyìn ìjọba ẹ ní kíni nàìjíríà kò sí tí ò sí sinmá níbi tí èrú dé àwa la ní ò sinmá nàìjíríà ẹni bá lè ṣe lókun ẹyin dẹ ní kíni èrú ń bẹ nàìjíríà bẹẹ bá wá tó nǹkan wọn fi òru gbé yín lọ ẹlọ kọpúrẹtì ẹ kúrò níbi òsì àti ránù. Èyí tẹ bá jọ máa gorí tẹ kéwú n tó nù ẹ̀jẹ̀ lọ lẹ́yìn sílé kéwú n tẹ̀ ń sọ ní báyìí kan bẹ tó ti gan tí wọ́n lé kí wọ́n ní kẹ̀lú àfa àpàyàn. Màtá tó ń tẹ mí. Tí wọ́n lálẹ́ fọ̀tí ní lálẹ́ ṣe kọ yìí ọgbà báyìí ló yàn ọ̀dẹ́ lọ́nà yóò sì lóko tí ra òkè mọ́nà. Ìlà ń ta fi lẹ́yìn náà ìmọ̀. Ẹyin ọmọ ilé ọlẹ́ ní náà. Kí ọmọ ẹgbẹ́ olé nìkan ní bá sọ̀rọ̀ bá. Mo ti bàbá yín máa ṣe tó ọ̀bá ti lè lọ lọ fún ọmọ tiẹ̀ ó di adé rọ́pò nù. Kòlì yí bá ní ká. Ọmọ ẹ̀yọ́ tún lé o. Wà ní ayé àmì lókòrà. Àmọ́ wí náà. Wà á rà bí lọ́hàn. Ìsọ̀tọ̀ òhò ti sábà. Bàbá ní fún àgbà. Ayílẹ̀ ayílẹ̀ dà. Ẹ dákẹ́. Ìyàwó ẹ̀ nínú à. Alẹ́lẹ́lẹ́ àṣọ ìbí. Wọ́n lè jẹ́ ìjọ́ ọmọ ọlọ́mọ àbúrẹ́ nínú àwọ̀. Bí nǹkan bá fẹ́ dàrú láàrin ẹ̀sìn sùúrù. Ẹ̀mọ́ balẹ̀ yín jẹ́. Ìjàmọ́ ẹ̀ dá mi lóhùn. Sọ́mọ tí òjì lọ lọ́tò. Ẹ kọjú sí ìjọba nínú àwọ̀. Bó ti gbà ń bẹ. Mo sì tọ́ ọbẹ̀ túláàsì bẹ̀. Tá a bá ti ní túláàsì tó lọ síwájú náà, ẹ padà sí bó sì bàjẹ́ bó sì tọ́. Àwọn ọmọ yín tí a bá ti dépò kàrámọ̀, ẹ tì ẹ́ ṣáájú ẹlọ́gbẹ̀ẹ́ àgbọ̀n kẹ́kẹ́ tó sòdè. Ilé yóò ti wó kó tó kà wọ́n. Arúgbó pọ̀ ní ètí ẹ̀wù mi dáadáa. Wọ́n lọ mú mi wá ni. Ẹ lọ mú wa. Mo ti ní dírán tèmi. Tintin Kijima 1990 mo ti dá mọ́sálásí kọ́. Mo wá bẹ̀rẹ̀ Jima 1994. Mo kí fọdún méje 2002. Mo wá sí Central Mosque. Ẹ wá mú mi ni. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ ẹ kù náà. Ẹ mẹ́tọ́rọ ojú bá ń dẹ́rù mọ́mọ́ mi. Ẹ jẹ́ kọ́ ọmọ yín máa pírátíìsì ìmọ̀ tẹ́ ẹ bá rọ wọn fún ní dojo. Ẹ tì án ṣáájú ẹ kírun lẹ́yìn wọn. Èyí tẹ̀ mọ kírun lẹ́yìn ẹ̀. Kódà ń bàbò dá ìwọ̀n tó àyẹ̀ nínú ọmọ àgbò lè wa ẹ̀yìn rẹ̀ ní tí wọ́n tò. Kò sáré kó lè máa mú ọ̀fà ọmọ mi sáàsì ni. Ìmám chief imam. Wọ́n fọ́ mi níta ní ká wáyé àyíyá mi lọ kọ́ra. Àwọn àbúrò mi. Sẹ́mi sì àbí ẹ sàbúrò. Ẹ sọ̀rọ̀ jákè. Wà á sọ́ọ̀dì nígbà ní ká. Àwọn àbúrò mi lọ. Wọ́n lé àyíyá mi lọ kọ́ra. Abẹ́bẹ́ ti dá àbúrò mi tó èyí ni mo sún yẹ ẹ̀rọ kú. Sẹ́mi sọ pẹ̀yẹ. Mọ̀mọ́ rẹ̀ sì pa fẹ́ bí ẹ̀rọ sàdà kí. Wà á sọ́ọ̀dì nígbà ní ká. Mo tún mọ̀ fi lè padà lẹ́yìn náà. Ọwọ́ adé kú àgbà, ọwọ́ ara ju bí nẹ́gírà ń sùn. Lọ́wọ́ kòbíkòbí. Tọ́ọ̀dù kú ìyàrá ọ̀rẹ́ lẹ́nu kí ọ. Ọba jẹ́ ṣòro kò ọ̀dún jẹ́ ṣòro sá. Jama sá tó lè wí mí. Wọ̀sùn yẹn ní ti karamọ́ọ̀tì. Àlọ́ àbọ̀ àkùbọ̀rù. Ìyìn tọ́lọ̀ wá fún.
mi ọ̀la ẹ lọ dasọ fún ẹ bẹ jọ wà ní òhò. Kò sẹ́ni tí ò ní bọ̀ tí àmẹ́yìn ọmọ ẹni ọlá ìgbọ́dọ̀ sí láti hàn wọ́n fi gbúra ẹni tó bá yá tí mo rí àgbọ́n ìwọ lọmọ ẹni ọlá ọwọ́ àmọ tí yóò á fi bá rò tí ó wá ní tí ò bá ní sórí rẹ ọmọ rẹ ní sè tó bá sọ àpáǹtàgé àpòlẹ dárí wà bàbá rẹ ti tú òní ọfíì tiẹ bá tọrọ rẹ jẹ wò. وخذ بنيك ولأيام أخرى وأعط الله بابا وجوان وجامي أمسا بابا أنت سون كوريت سوى كيو كوسون دي ولي كاميرا سون دي ولي تباتي Ọlọ́ba ní ẹgbàgbọ́. Àkọ́kọ́ mbẹ̀ ni àyè ẹ̀sà. Dáadáa sọ di wòlí. Bàbá ẹlòmínà ń fa tẹ̀sùfà ní ibẹ̀ ti sọ, ṣùgbọ́n tí ń forí ilẹ̀ fọkàn mi. Àwọn àfáà tẹ́ ń fọ tí fọkàn tú. Tẹ́bàá bá sọ̀rọ̀ ẹjọ́ dẹ̀ yàgò méjì, ìgbà ní òtò nọ́mà. Ó ti wá kó àwọn ìdí rán, ó ní bàbá fà náà wù. Kò fa bá wa ẹni mú ẹ̀rí lé wa iná ní lọ àdéhùn pé mo sì lè bẹ́ẹ̀ bá jẹ́ ní rí ọlọ́run fúnra mi ní ìbá sọ̀rọ̀ yẹn náà wulẹ̀ wá mi ká mo ti dọ̀rẹ́ rẹ̀ ìjọba ẹni kí ẹlẹ́ẹ̀kejì àtàkùwà àwòtàkùwà láì síbẹ̀ kọ́ iná ní àdéhùn pé mo tàkì rẹ̀ bàbá ìpayọ̀ ọlọ́run níjọ́ tí wọ́n kó yín ká wọn ò gbọ́n ọlọ́mọ ẹni ìpáyọ̀ náà ló ti wọlé di ẹtì rí ẹ̀ẹ́dẹ́rẹ́ kẹta àṣọ́dún síbẹ̀ kọ́ wọ̀láwù ẹ̀hìnkù sọ̀bìrì sùúrù lẹ́mí wọ́n fi gbòdé ní ògbòdé tí a bá dáná katakítí wọ́n ti kún ẹ lẹ́sẹ̀ bọ́sùn ló burú tó tọ́ bá yá wèrè tàbá síkìtì wọ́n bá ti pọ̀ tó náà dìbì tì kódà ká máa jẹ ọlé kẹrin lọ́kọ̀ kẹ́ yóò hàn. Ṣé mo wá lé wíkẹ̀ẹ́d àtàwá kùlù? Tàwá kálí àlàrámà ní fìlámù ikú yìí. Njọ́tọ́ yìí kan kèké lọ láwà inú wà náà tẹ́ ìyíra mi kú àwọn afárá tí ọlọ́run ọlọ́run wá ní ìgbà pákàlẹ́kẹ́ yóò lọ mò ń fún ọlẹ́mi tó gùn dáadọ́ tó gùn ọ̀nà yìí. Tàwa ká ẹ̀yẹ alárahàmá ni àṣìláṣọ ẹ̀ mi kẹ́rì lámúrí kú yìí. Ntọ́kù ní sinmi kọ́lọ̀ forí jìn mo lè gun sí Nàìjíríà lówó kò ní kún lè gun ọlọ́wọ́ àdúrà bẹ́ẹ̀ni. Àáfàá tí o bá ti gbowó àdúrà bó ti bá ta ti ń bọ̀ jẹ́ bẹ́ẹ̀ni. Mo fowó kò náà ṣe àná.